Kwa baba ti wa jiwa to si wa sinu alaafia o ye ka ma kan sara si iledua to da wa si to se wa lalaye okan he mewo pele mo yi e mo ye eyan lo mo ti lo sugbon anu lemi ati erigba o se ri pe oro wa se deede ope e ku ojumo e ka ro ira wa nbo o mi nira mojuba gbogbo omode ile be mojuba gbogbo agbalagba ko seni ti ngoki eh o mi ololodi enikan kan gbogbo yin ni mo ki gbogbo awon loga loga mi patapata ni mo ki patapata eh ewo e ku se lagbara lowo olodun ko ni baje fun gbogbo wa o si yo wa do fun wa a ri ba ti se a ro na gbigba lagbara iledua ikani oba radio le tin gbo wa King FM 103.9 lorile lo nlo lori afefe oluwa sayo lori ni nba mi te te fin gbo mi te fin wo mi kakiri agba nla yi gbogbo eyin ololufe wa kakiri gbogbo odu patapata mo mo pe e tin reti wa eh ikani oba radio na ni atuti de ati dode lorile o na lo nlo lori afefe gbogbo eyin ololufe wa e wa nkan fidile e fidile nkan fun lola oladepo duduyemi oreke lo nki pe e kaaro e ku ojumo e ku ojumo e ku ojumo mo mama de o e wa laro yiye wa o eyin iya de o e wa laro yiye wa o won logbon logbon o eni ja papa ni were loni emi ati yin a jo reko meji tabi meta ko e ku mo pe asiko ta wa asiko gene tini to ye ko nkaluku o moju tara re ngba ati awon ti won wo eyin oye ti won wa fefe ti won wo gbe won ni odun yi o pe ategun re opo eyin kiri re opo se mo wi pe o si ye ka wa na o je nto da sinu ki se ka kan mo je nta ri nto da lo ye ka je tori yo ba pa won ni nte ye ba je ni o gbe fo je nto da se mi ara re omo ti ba nsise o ye o lasiko ti e gbadun ti e toju ara re eh loni emi ni kankan mo wode mo lalejo alejo mi sire o imo odu ni won won e sha imo foloko eyin na mo pe efo odu ko si bi to de odu ni won won e sha imo foloko alejo mi e ba nki gbogbo awon to wa ni ki won mo pe e ti wa ni kale ah mo ki gbogbo ara le o lokunrin lobirin lomode lagba atoku osu toto ti asese mu osu ke osu ge lolorun je ko je fe ni kankan wa o ami ase eh da ko yin ah oruko mi ni Adeniji Muritado Abdulsalam ti mo je oludasile ile ise Udala Islamic Apps and Spiritual Center aile ti akale si adojuko ah ile ise olopa ti Agugu ni ile Ibadan e ka bo baba wa e ku se ewe o ma je o ile duo si ma fun yin se amen nti mo pe yin si laaro yi eyin eyan wa le mo fe ke farabale ke ja keko laaro yi baba wa nti mo pe yin fun ki se n to po so mo fe ke ba wa yanan na awon kankan ta ma soro nipa itoju ara e woro wa asiko ta wa yi opolopo awon mi won mo aso to ye won wo nu ojo ni won mo wo nu erun aso nu erun ni won wo nu ojo aso nu oru ni won ma wo ninu mo ro po ti ye yin mo se sohun e wo ro asiko ta wa awon kan wo lo ye ka ma se teyan ba fe kemi ri ogun to si fe je won omo ah awon ojogbon won je ko yo wa pe amojuto oda ju ki a ma wa toju lo keyan mo saare ko mo ni ailera o lo re ju ki are de ko mo pe ogun to won lo ni lo gege bi akoko ta wa yi a gbodo ri pe awon aso ta ma wo o gbodo je awon aso ti o nipon pataki lo fa awon mo wa kekeke bakan na ounje ta mo je ko joje to gbona so ka ri pa ounje nje to gbona ni ru asiko ta wa yi so awa ta ye pe a le je nje lakoko ti a n lo si bi ise ka ri pe inu awon nkan to le je ki nkan ye gbona ka gbonje yen si ele u dabobo emi ati alaafia wa ko ni je pe a wa we a n lo lo ogun kan aba won wa ogun kan kakiri nigba ti awon akoko ti aisan ibade e se baba wa wo gege bi ntan so bo nipa asiko ta wa yi opolopo awon nkan e ri wipe olaju ati laju gan gbogbo wa lati laju o
ko se ni o fe duro ti nkan tawon baba wa fi le bas bas je la laju to yi opolopo re ni fi ya jera re lai sawa ewo ka soro nipa awon nkan amulo bi ewe bi egbo le se wi pe boye eyan kan ko efun kan ko so fun awon nkan wo lo je wi pe ti eyan ba lo boya ni sin o wo pe inu egun o fe ma dun wo ki la won nkan to je wi pe bo ba lo pe lasiko yi ti o je wi pe yo si maran to ah e se won atokun ah wa yoruba ninu nkan ti o saba mo nse wa ni pe a ki pataki nkan ti eledua ti o fun wa nile yoruba yi ogoro nkan ewe ati egbo la won oyinbo alawo funfun ti won ti mu ti won wa tuntun se loju ti won kon loda fun wa ta si nlo fun bi apere ewewe dongoyaro opolopo omo ipe ewe yi gbogbo nise ni koda ibamu mi ni o nkan kan se mi lago ara ni o wulo pupo ju eleyi o awon oyinbo won lo lati fi se opolopo egbogi fun bi apere ka wa pe inu egun romi ni o esele awon iya wa atan baba wa ti won ti dagba lagba tawon egun mo nro won ese nro mi ni orunkun ro mi in ta fi mo sare kakakiri lawon ewe kokan ti won wa ni eyin kule wa ta wa na le gbe funra wa won pe ewe kan ni ewe soro yi ka lo tutu mu yan ti e ba gbo te gbo sowo te gbo sowo te ba fi sowo bi nkan kankan ti mo wa nu agolo ka mo polowo oja tara ba ti o mo ta sansan orun yen o wa ninu nkan ti won bi se te ba fa simu eyin o ri pe kata ni o iko se mi ni o eyin o si ri pe yo lo ta ba wa mu ewe yi ta mu kankan ti won pe ni mentor ati kafura ta gun gbogbo e papo ta wa po mo ori ta fi mo an wo gbogbo bi ti ba nro wa a ri pe gbogbo nkan yi yo si mo dero a ri pe ani riru ani ri nkan rora yen mo se ori ti awon iya wa mo se be ni ori ta mo se hun ah ise nla ni a gbe sinu orun ti ora yo a wa da awon nkan yi mo a ro a mo fi para a tora la baba wa mo npe eri pe eko kan la to ko hun awon mi ti gba wi pe awon nkan ti won mo ti se nu gbogbo re ti won sa mo tepepe ti won mo fi ara awon baba wa no fi lagbo ni tan lorile baba wa eni mo sa tenu mo itoju ara eni baba n soro nipa boya nkan ni mimu tori opolopo mo sa fun so fun wa le kan pe ati laju won ti wo wi pe awon kan ti awon baba wa n se won ni di won won kan bu ni won kan se kini kan ni le to si je pe gbogbo re lo ni di won e to ba je pe gasi kan won ni gasi kan ni e to ba je meji won ni gasi meji ba se la laju to ni e ri pe elomi awon ogun efun ti won ko je mo ba ni olo meji mejo ni olo yo ni ko le ya baba n so nipa n ta n lo si inu ara awon nkan wo lo je wi pe o le mu alebu ba emi to si le ge mi kuru e seun opolopo nje ta nje leni fun bi apere te ba ri awon to n lo ero e ma ri pe won ma la olo won ti o mu bere bere to ba dasiko kan olo ye ma ku se ri gbogbo orin to je nbe ko lo bi kankan o inu wa lo wa inu ti wa gaga awa la n ko irin yen sinu tori bi won se n lo yen ti won lo yen ti won lo o n bata jade o n belu bo jade a de n lo o ti nibi to n lo store si to n lo sodo si ninu ara wa bakan ta ba fi aperin ati pot ta fi se unje a ri pe pada mo lundi ti o je gbogbo orin to jeun awa la ti je sinu so a si gbodo mojo to ago ara wa la fi so pe ewe ti gbo baba wa yi o nipa pupo to n ko ninu ara teyan ba wa ri pe awon kan yin sele kin la awon kan ta le lo lati le mo ye ka awon kan yi ko ma yo danu ewu ewuro ko gbodo poju o so ta ba ja ewuro to rora kun owo pe eni yi omo n se gbonse gbonse wa poju tin dayan lamu kokan ora gbo bi si bi meta fagbalagba si bi kan fon meke lagbara olohun iwo igbonse yen yo dinku e tun wa mo ohun to lo n se fun wa nile yoruba a wa pe eyin o tun wa ri gbeya ewuro ikan na ni yo tun wa gbo bi mo se seun yo tun wa mu yo si tun ri gbeya bakan na a moju ero mi gan ngbe soro pe ero atahun gbogbo re bon se n file re ti won ti won ha se edakun baba wa se awon sasun tawon ya wa nlo tori isasun ti won ba fi si obe obem
bo se wa lata nkan tun ni teddy fun bo se wa lata ro na ni o wa se isasun se ade pada be ni ka ma lo ah e mo pe a mo pe ra la roko ti won wa nu ile eniko kan ni si ki won ba isasun be kodra ki se yun nikan gbugbu awon nkan alabo alabo ta fi mu mi lo nko nkan ba inu omi ta mu e sugbe te ba le ni koko to ni amu tawon ya wa awon baba wa nlu laye jeun eleyi nikan lo save lo le dabobo emi waju gbogbo awon an fi romi sinu kekan gbogbo keyi fun afani awon to ni oko ayokele tan wa mu omi ku sinu ike omi ti o ma taun ka mo mo polowo to ba ile dijo keji nbe to run pa ti e ta esi mo to dijo keji eyin o gboro mu mo omi ti agbagbe nu oko eyin agbagbe nu oko to run ti pa e wa wa awon omi yi e wo gba ti omi mi o lo lodo awon tin ta ninu orun to n o ti pa mo ikeyi won recycle e ni won tun loju se ni awon nkan kankan ni a se gbogbo chemical ti won lo yi awon ogun ti won lo gbi o di edan ko bo sinu omi yen to ba si bo sinu omi ta ma o n fa ilera ogoro re lo mo n fa cancer sinu awon eyan ti a de mo hey eyan olulufe wa ti e wa nle moro wi pe e n gbadun mi eti oko ni orele deyin ki se wi pe won ni ke ma mu mi nu ke sugbon won ni ke toju ara yin ni pe ke toju ara yin ka jo moju to ara wa baba wa eni baba ni sasun le won la ro oko ni a nigba ta se mo pa awon baba wa tawon ya wa ti won lo se bi awon gide na lo ti won to wa ta fi dagba ta fi jeyan be ni se ba se la laju ita ba pada be so poju ni ni ile China leni nkan yi ni won fi njeun koda si bi onirin te ba lo wo won bi igi bi nkankan bi odo ton ba fe lo ata won won agun ni odo ni koda te mo lo olokuta oni cement ta nlo e lo wo e ri pe yo mo je koto igboji ni yepe yen lo awa la nje cement la nje okuta nu o tin lo mata die o wa ma ni awon bi kan ti o mo sodo si ninu ara so on la gbodo sora fa won kan yi oda baba wa ori yin o ni daru baba wa nsoro ni pa e ri pe elomi baba ti ju laro to ba ti npele be ki to ba ti ja yo da yo ni kara won le gba yagi se iru awon kan ti aba fe mo ja pele be ja gbogbo e ki lo ye ki won o je gan sinu to le ma lafia wa e se won atokun ati kokko so ni saju ipe gbogbo nje ta baje ko jo nje to gbona ka ri pa fi ata si awon nje wa daada e ri pe awon yoruba bo won ni emi ti o jata emi yepere ni so ata yi o ni nkan pataki tin se ninu ago ara bakan na kaka ta fi wa mo ja awon ogun oloro ti omo mara se atakebe so nile yoruba yi olodun ti fun wa lopolopo nkan won pe alubasa kan ni alubosa ayu beyan ba le ra to bo to to bi agolo kan to wa mu albosa eleyi ta ma je o wa je funfun re albosa jije to je funfun to mu bi isu meji to mu atale pupa atatale funfun won pe ni ginger ati turmeric lo bi awon fin fitin a wa mu a gbogbo e epo kan be ta ba lo sodo awon elewe omo won pe ni epo ahun so gbogbo n ta n so yi owo kekeke ni ta ba ti ra a se gbogbo e papo a ba ti se a yo ku a da gbogbo awon intoku yen omi nikan la need omi ike to tobi 75 awon kelerin dodo ta mo mu omi ke re kan ni won fi se won si ni joru re o jade baba ti setan ba n to ti tutu a da sinu ke n pada a wa fi oro nbo were ta funfun ra wa ti se po lomi so ara a wa fi sibi re mewa sinu e a fi oyin na sibi mewa ke yan mo mu sibi meta laaro sibi meta lale so gbogbo pe o re mi ara ro mi o le sise awon to nse alagbara a ma agbara okun yen yo mo wasara bakan na kan na furu ta mo foju di yen koda o da gbogbo awon kan ti mo so yen na ni atale pupa ni funfun ni ka ma ji sinu nkan obe wa ka mo se mo be yo mo fun wa ni okun atagbara ta ba wa kan na furu yi ta lo ohun na sibi kan pere na ni awon kelerin dodo yen a da sibe ta ba ti da sibe ka kan ra bomi si ka wa fi si bi osan wewe marun si bi oyin marun si ke yan mo mu laaro omo kekere yo mo mu si bi meta si bi meji so bi yo ba bi ojo ori yen ba se awon kan yi o wa nle yoruba
juke ya omo asare ka kiri je pe nkan ta tun wa lu ti o tun wa fa akoba fun aga ara wa lojo waju lo e seun baba wa Int'L jamo ni si ni pe gbogbo nkan awon baba wa na ni di won be ni aseju ko gbodo wa mi un gbogbo nta ba je be ni awon eyan wa ti won wa le mo pa won na ngbo won si nko gbogbo e le eyan wa ti e wa nle mo mo pe e ni bere meji tabi meta te fe bi alejo mi loni e pe sori ro ba ni soro 090 50 60 50 70 090 50 60 50 70 tabi 0808700 1039 o na ni ke pe won si lorile lo nlo lori afefe ni kan ni oba radio king fm 103.9 yeah ribi nice ati ke wa araba mi letting go wa King FM 103.9 letting go wa kete kete momo wipe oba na ni gbogbo eyin te n gbo wa ka kiri agba nla aye eye satite King FM 103.9 kete kete le ma wo wa lori gbogbo ero aye lu jara eyin satite King FM 103.9 kete kete le ma wo wa baba wa se ani ni bere mi po iti mo tun wa mu wa ti mo fe bere jan pe ati soro yen pa awon je aso ni pa itoju ara awon omo wa tori opolopo obi mi wa ago merin le lomi o ti jijade nu ile yo kan fowo sabe kini ni e mowo yin o omo gan ju orun won ti ma gbo tin so pe e mowo yin o ndo ba tun de lale yo de boya bi owo alaago kekeke bi ago kan ndo lu loru ago mejila lori ise ina ni o mo sare ise lo won sare ise bo awon omo yen awon agaga won obi iru moran wo le ni fa won obi nkan to opolopo funra re nse mi to ba yo olomo jara re ko mo jara isan wa ni a ohun ti mo lagbaja ta won jo wa waju shop o ti so be ki de ni fa won obi atawon omo won na ah gege ba se mo pe ilera loro ah ara se nfe isin mi ogoro awon eyan le ni ka ni ba se mo tun ero banu soro wa se ta se mo ntoju e ta se mo ntoju moto ra ba se ntoju ara ni bayi awon eyan se nku ati ba se nwa lo hospital fun are ko ba ni ku ni ore akoko ta wa yi o kere pin en to ba ti le lo mo gbodun se omo goji odun o gbodo mo sun orun bi wakati mewa lojumo o gbodo mo sun orun bi wakati mewa lojumo to ba fe pe ki ilera awon ko peye dada ti o fe mo fi oni ku for lande so leyin ti o ba tin di bi ago mejo lale si mejo abo en to ba like to feran ara re to si feran ilera ara re ogbodo ti wa lori bed boyo orunkun o abo orun okun ogbodo ti wa lori bed omo yiki so ogoro wa phone la tete ta fi sun ta ba tun ji o na la tun kokko mu o n fa ko ba fun wa pupo ju o n fa ko ba so elemi o tun ji loru yo mo te phone yo mo te ti o mo ye pe igbadun kekere wahala nla lo n da sira won lohun lojo waju ara ni isimi won pe kini kan ni a siesta lasik lodo awon loyinbo so orun kekere teyan mo gboro mo sun won lo wa laarin ago meji osan sago merin so gege bi omo luabi akoko yi se pataki fun eyan lati mo sun teyan ba ti wa mo ri akoko yen sun boya iruse to n kaluku ba yan layo ogbo agbodo ri pe wakati mewa patagi lawon to mo nsise aisun ni gbogbo gba ti won ba tin fosan oru sise a je pe gbogbo osan won orun la won mo fi sun o kan mo wo pa won o fi oru sise awon to wa mo tun fi osan na se mo gboro sun fun awon akoko yen bakan na awon to ja won mo kekeke a gboro tori pe a nlo bi se a fe kanju a gboro fun won ni akoko a wa jo mo le lagun meta agun merin oru nitori rara ko ye be yo mo fa akoba fun alera ogoro aisan lo nse wa ta ni di ogun keyan kan wa omi to loworo
ko sanra to ba ti sanra tan ko ra na le ko pa phone e ko mo fi vibration o ko mo fi ko pa patapata ko sun eh ko wa sun nigba te yan o ba ji se ri bo se mo so ko won da yan du lo hospital won da yan du ko ki se pe boya dede ni kan da yan du o sugbon won ti mo pe ta won ba fi o nton le nle koni du o koni se mi koni yo won wa mo ki won mo sugbon to ba wa nbi to wa hun nigba ti arrest eyan ni so ki yan mo du o ko yan funra re ni simi siwaju ki isimi pajawiri to de hospital 090 506 0570 na le pe wa si King FM 103.9 na lo nlo lori afefe lori le baba wa awon kan ti mo ti egbo temi tun gbo loni o ga emi to pada si bi isasun obe o gbogbo awon eyan wa tin gbo wa le mo pe elomi na bi mi bayi ni sin won o ti lo ma mura bi won o si ra isasun obe o hello hello eh ero ti po loju opo isasun obe o bi a se bi won se nlo njohun se a si tun le pada be ka ma lo ah a le pada be ka pada be gan na ni yo se pata yo pe wa se ra ogoro awon ti won polowo awon nkan mi fun wa o n kaluku won ati je okowo won ni tori teyan ba saare a ni orogun o so awa ni ki a lo gbonnu ka gbon leyin ka pada sibe ka si ma lo eleyi o lore fun wa so ka pada si bi ipile yen eleyi gan ni ipile ta won baba nla wa ya nla wa fi ile fun wa ta ka lo ma se ba kan lele ti mo tun fe fi kun oni pe ogoro wa lajoko lataro dale boya bi ise wa en to je tailor ni aranso so asiko kan abe en to ni moto ti o mo woko kakiri asiko wa lojojumo en to ba ti le ni omo ogoji odun o kere ese egberun lona mefa o gbodo mo gbe lojumo ti o sister of step ko mo rin kakiri ti o fi pe sister egberun mefa bakan na ogoro wa mo ro pe gba to gbe ba ngbe eyan le yan mo mu omi so omi ese gba teyan mo gbe ba ngbe eyan o so ni wakati kokokan o kere pin eyan gboro mo mu omi ife kan glass cup kan leyin wakati kan o gbe gbe eyan o gbe ogbe elomi e kan ni o mu omi lojumo teyan mo mo wa bi ti o mo se kini si ni tori pe awon pa awon kankan kan ni lede awon oloyinbo ni awon kan to mo wa ninu ara wa to je bi idoti ara eyin kan teyan ba se egbin ito to ba ra to sibi kan eyin gborun re ke ri bi o se ri so to ba di jo keje wo bi o se ri ki nkan wa ninu ara o mo nfo idoti ara yo mo yo danu yo mo fo danu ba se mu omi e ri pe teyan ba do hospital won na fe fun lomi so omi tan fun won yen ogoro re ni flush yi awon ilera awon idoti kuro so yi to ta nto yen so o ni ipa pupo tun ko ninu ara e ri pe to ba ile se laarin seju melo kan teyan ba ri toto alafia oni de si iru eni be ilera ode so e seun baba wa mo mo pa awon eyan gbianju lati wole oju opo okun tori awon eyan ti won ti reke awon beere ko wa si sise ko sai se na baba wa e ba mi fun gbogbo awon eyan patapata kaakiri gbogbo agbaye tan tin gbo wa e ba fun won ni moran Imoran ti ma fun wa ni pe eni ti emi oni eni ti koku lo ni gbo tohun so igbo oke ati gbo sale eni yen lo ni o nigba ta ilera ba wa ko ka to wa laaye to si ni ilera pipe ka ri pe atoju ara wa lasiko gni ta wa yi aso to nipa ka ri pa nwo asin wo fun awon omo wa onje to gbona a ri pe asin dabobo ile eto ilera lopolopo gba ka mo wo ipo ti ilera wa wa lori kori e seun baba wa hello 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 hey onga oju opo nkun baba wa oju oni ti yin bo mo pa awon eyan wa na won ti gbo won si won ti e ti re kokon tori mi gan re kokon nu gbogbo nte so yi baba wa e ba mi daruko yin fun gbogbo awon to ngbo wa nle ale kan si oruko mi ni Adeniji Muritado Abdulsalam ti mo je odudasile ile ise Islamic Arts and Spiritual Center ta wa ni
ayidojuko ago olopa agugu police station ni ile Ibadan. Eseun baba wa gbogbo eyan lolufe wa nle mo kiyin mo mo pe e ti reko to po e ti ri kon be boye wa ni bere kan tabi mi te fe bere e fun won number yin abi ero bani soro mi ni 08 10 10 10 7 5 6 le kan si 08 10 10 10 7 5 6. Eseun baba wa te ba wa ni bere te fe bere e pe won mo salaye fun yin nipa ago ara yin asiko ta wa eje atoju ara we eje aje nto da ki se kaka mo japele be so fun eje nto da sedo e wa daada e toju awon omo oju oni ti wa nagba lowo na mi ati yin atupade nijo mejo oluwa sayo lori lo ba mi te te fi wo mi kakiri agba nla aye fun lola oladepo Duduyemi Oreke na ni o lori eto lorile gbogbo yin olufe wa kakiri agbaye eyin ti South Africa the African porter mo ki gbogbo yin patapata e se lagbara lowo Olorun ajose wa ko ni baje baba wa e kaabo e kurin titi di ojo mejo temi ati ta pade ninu alafia ninu owo ninu eku baale oro mo ni o dabo.